kọjọpọ̀rọ̀ ìrẹ́ lẹ́dẹ̀ àfẹnifẹ́ láti lè ṣe rédíò wa ohun ará ìlú rock city 101.9 fm abẹ́òkúta eniola sodiya lóníròyìn bí ọ̀wọ́n gbogbo epo ọ̀tún ṣe fojú hàn padà ní ìlú èkó àti agbègbè rẹ̀ àwọn alágbàtà epo ti gbógun ta o wọn ní ibi ìgbèpo sí àwọn ló ti dahoro báyìí ẹni tó jẹ akọwé àpapọ̀ fún ẹgbẹ́ àwọn alágbàtà epo àti ibi ìgbèpo sí lórílẹ̀-èdè nàìjíríà olúfẹmi adéwọlé jákòdì mímọ pé ó ti tó ọsẹ kan gbáko tí iléeṣẹ tó rí sí ọrọ epo lórílẹèdè yìí ti fún àwọn ní epo gbẹyìn bákan náà ẹgbẹ àwọn alágbàtà epo tó jẹ aládàáni fi àdínú wọn hàn lórí ẹdínkù tó tún bá ọrọ epo lẹkùn yìí wọn wá ṣe kìlọkìlọ wípé àìsí epo náà lè fa ojúlówó ọwọn gbogbo epo yẹn tí iléeṣẹ nnpc bá kùnà láti tètè wá ìyanjú sí bí wọn yóò ṣe jẹ kí epo kálé kakò lórílẹ̀èdè yìí wọ́n sọ síwájú sí pé ibi ìgbẹ́po sí nnpc tó wà nìbàdàn ni ò gbẹ́po jáde láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn níbi tí ibi ìgbẹ́po sí ti ìlú èkó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lálẹ́ ọjọ́ ajé nígbà tí ti ọ̀rẹ́ àti ìlọrin ò tiẹ̀ ṣiṣẹ́ rárá láti ọjọ́ pípẹ́ àwọn òṣìṣẹ́ tó tó ẹgbẹ̀rún 12 ní gbígá ti dé bá báyìí láwọn àjọ tó wà fún ètò ààbò jákèjádò orílẹ̀-èdè yìí lára àwọn tí gbígá dé bá náà wọ́n ti rí iléeṣẹ́ ààbò ara ẹni láàbò ìlú ìyẹn civil defence corps iléeṣẹ́ tó rí sí ìwọléwọ̀de nigeria immigration service iléeṣẹ́ panápaná nigerian fire service àti àwọn tí ọgbà ẹ̀wọ̀n nigerian prison service àjọ náà tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé ọ̀gágun abdulrahman dánbà sáà léwájú rẹ̀ bọ́wọ́ lu ètò ìgbéga náà ìjọba ìpínlẹ̀ ondo ti kéde àrùn ibà lásà tó ti ṣẹyọ bí ọ̀ṣùmarè ní ìpínlẹ̀ náà tó sì ti ṣe bẹ́ẹ̀ pa àwọn ènìyàn márùn-ún alábòjútó fún ètò ìròyìn yẹmi olówó labí ló ṣiṣẹ́ lójú eégún ìròyìn náà nílùú àkúrẹ́ pé ní ọ̀wọ̀ gúúsù ìwọ̀ oòrùn àkókò apá àríwá àkúrẹ́ ìjọba ìbílẹ̀ gúúsù àkúrẹ́ ni àwọn àrùn náà ti ṣẹyọ lójú náà ti lè ṣẹ́ ìyá àrùn náà alábòjútó náà ṣàlàyé pé àwọn ti ya ibùdó kan sọ́tọ̀ láti máa fi tọ́jú àwọn tó bá lùgbàdì àrùn yìí ìyẹn nílé ìwòsàn àpapọ̀ tó wà ní ọ̀wọ̀ ẹwẹ̀ oníṣègùn òyìnbó kan ìdòwú ahmed ti jáwọ́ àìsí látàrí àrùn lásà ní ìpínlẹ̀ kogi nígbà tó ń ṣètọ́jú ọmọ oṣù 7 tó lùgbàdì àrùn náà ọ̀kọ̀ọ̀kan àwọn agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù jẹun lábẹ́lé nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí ni yóò gba iye owó tó tó ẹgbẹ̀rún lọ́nà ogún owó ilẹ̀ òkèèrè tí wọ́n bá fi lè gba ife ẹ̀yẹ ìdíje ilẹ̀ adúláwọ̀ tó wà fún ìsọ̀rí àwọn agbábọ́ọ̀lù náà tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè morocco iye owó náà ló jẹ́ àpapọ̀ àwọn owó tí wọn yóò gbà fún ìdíje náà tó fi mọ́ owó àjẹmọ́nú wọn ní àtúpalẹ̀ iye owó náà $2,000 owó dọ́là ló wà fún ọ̀kọ̀ọ̀kan wọn bí wọ́n bá lè jáwé olúborí nínú ìsọ̀rí tí wọ́n wà nígbà tí wọn yóò sì gba $3,000 tí wọ́n bá fi jáwé olúborí nínú ìsọ̀rí tó kọ̀gùn sí eléyìí tó kọ̀gùn sí àṣekágbá nínú ìdíje náà ìjọba àpapọ̀ ti gbowó lu ₦500,000 fún ìrìn àjò ikọ̀ náà lọ sí ilẹ̀ morocco ẹjẹ́ amara ti pé orílẹ̀-èdè yìí orílẹ̀-èdè bàbá wa ni kò síbi tí a lè lọ rí wípé ó jà rábúrábú kí orílẹ̀-èdè rẹ yóò gòkè àgbà yóò ṣe ṣe o eniola sodiya ló ti mú ìròyìn náà wá sí ti bọ̀yìn lọ́sàn-án òní ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa ẹjẹ́ àtúpàdé lọ́la iléeṣẹ́ rédíò wa ohun ará ìlú rock city 101.9 fm abẹ́òkúta etí tẹ́ fi ń gbọ́ wa ẹ̀ ò ní fi gbọ́ ìròyìn àbúrò ẹ kú ìkàlẹ̀